Ilu ogunmosola wa nibi ti won ti gbe oku en to je gomina fun ipinle Oyo ringba kan Otunba Adibayo Alao Akala ku won ni won gbe wa si ile bayi bibi si ni Yoruba wa ni ogunmoso lati mu gbogbo wa si oju iran bi awon eyan to wo awon to wa n se eye keyin gomina le nigba kan ni fun ipinle Oyo iyan Otunba Adibayo Alao Akala to di like banana to di ologbe life ni ogunmosola wa BBC ni Yoruba lo mu omo wa si oju iran lati opado yin lodge to wa lagbegbe randa ni ogunmosola
BBC News Yorùbá wà ní ìlú Ògbómọ̀ṣọ́ níbi tí a ti mú wá sí ojú ìròyìn ẹyẹ ìgbẹ̀yìn tí wọ́n ṣe fún gómìnà fún ìpínlẹ̀ Yorùbá kan Otunba olóyè Alao Akala ní ilé rẹ̀. Àwọn olólùfẹ́, àwọn ọ̀rẹ́, àwọn olójúlùmọ̀ ló wá ń ṣe ìsìn ìdágbére fún ẹni tó ti jẹ́ gómìnà rí fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Otunba Adébáyọ̀ Alao Akala. Ní ilé wọn la wà ní agbègbè Randa ní ìlú Ògbómọ̀ṣọ́. BBC News Yorùbá ló ti wà ní kalẹ̀ láti ọ̀rọ̀ yìí láti mú gbogbo wa sí ojú ìwòrán yín.